Omar al-Khayr, Barakallah fi umrihim wa ilmihim. Duriyatu yi unimatima fi dawsi ama ibeere tunise pelu is islamu yi ki Allah subhanahu wa ta'ala kuli ki yare amu shaykh pelu li dada. Bire ya lako kolu uro tunise wa ju ki ya toman si ujoko ni bire maso yipe o bire to yasi yipe ni yon sofo kore yipe o mati ore on fe sari di takila di ki are on ka. Wọ́n ní sí bí ṣe ń sọ fọ́kọ rẹ̀ yìí nínú òfin ṣẹ̀ríà tí ń gbàyọ̀ǹda ni àbí ń dágbére. Ìtọ́ba wa jẹ́ bẹ́ẹ̀ náà kí ni òfin Allah lórí irú ọkùnrin bẹ́ẹ̀ lórí tí ìyàwó rẹ̀ sí. Alhamdulillah wa salatu wa salamu ala rasulillah Muhammad ibn Abdullah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Òfin Allah azza wa jal ó dá lórí wípé obìnrin tó jẹ́ abilékọ àbí èyí tó bá tiẹ̀ jẹ́ ọmọge àbọ́jẹ́ abilékọ rí ọkọ ti kọ́ lẹ́kùn sí lọ́dọ̀ ọkọ má ọ̀dọ̀ òbí rẹ̀ lọ́wà wọn gbọ́dọ̀ jáde kúrò nílé láì kò gbàyọ̀ǹda ọkọ tàbálámọ̀jútó wọn. Gbàyọ̀ǹda ó yàtọ̀ sí kó dágbére. Ìdágbére náà ni kó fọ́kọ níròyìn nípa pé ìwọ ń lọ bí báyìí. Ètò túmọ̀ sí pé ọkọ̀ yẹn ò tó ẹrú tí dọdún ṣùgbọ́n kọ́ mọ́ bá a dàbí ìgbà tó ṣe pá àbùn ọgbọ́ èmi ń lọ bí báyìí. Lábẹ́ òfin ṣẹ̀ríà obìnrin tí kò bá gbàyọ̀ǹda tó ṣe bẹ́ẹ̀ tí ń lọ síbi tí ń lọ lórúkọ pò ń dágbére. Ó tọ́ sí ọkọ láti kọ dínà rẹ̀ láti lọ nítorí wípé kò sítùmọ̀ fún pọ́jẹ́ ìyàwó tí ń bẹ lábẹ́ rẹ̀ kó kàn máa jáde fùtìfùtì bó ti ṣe fẹ́ láì jẹ́ pé wọ́n lọ yọ̀ǹda fún láti jáde. Àwọn obìnrin ó dọwọ́ wọn kí wọ́n gbìyànjú láti máa tẹ̀lé òfin tó lu ẹlẹ́dàá tó ṣe fún wọn pé kí wọ́n tẹ̀lé. Ìgbà tí olúwa ẹlẹ́dàá ní kò gba yọ̀ǹda ìwọ náà ni wọ́n fẹ́ ra yìí fún. Ìwọ náà ni wọ́n fẹ́ ra àpọ́nlé fún nítorí àìbámà o lè lọ ọkọ lọ tíkọ́tíkọ́ kọ́ ọmọ tètè dé wọ́n fi mọ ibi táwọn wọ̀ sí. Àwọn náà sì lè jẹ́ ẹni tábi léèrè nípa ibi tó lọ. Àwọn náà lè sọ pé mi ni mo fún ní ìyọ̀ǹda kọ́ lọ síbi tó lọ. Fẹ́lẹ́ yìí pàtàkì níbi àti ra yìí fúnra yín iyì àti àpọ́nlé ọ wà níbẹ̀. Ọmọbìnrin tí bá máa jáde bó ti ṣe fẹ́ tí wọ́n máa ṣe bó ti ṣe wù bí ìgbà tó ṣe pé kò sí lọ́dọ̀ ọkọ. Àdánwò ńlá ni ó sì lè bí aburú ńlá. Ìjọ tó bá wá bí aburú ńlá ọ̀hún a ò gbọ́dọ̀ bẹnu àtẹ́ lu ẹnìkan bí ì bá sórí ara rẹ̀. Orí aago tí a mọ̀ pè sí gbogbo àwa tí afẹ́fẹ́ máa ń pè wọlé èrèbèrè kan àbí kejì ní ìlú Nàìjíríà ọ̀nà ni 08024481 08024481 nọ́mbà tí olùjábí ìnà fún àwa tí a bá ń pè láti Nàìjíríà àwa tí a bá ń pè láti ìlú òkèrè +234 8106 143542 +234 8106 143542 nọ́mbà tí olùjábí ìnà fún àwa tí a bá ń pè láti ìlú òkèrè. Oníbèrè wọ́n tún ń bèrè wípé pé àfáà kan ń sọ fáwọn pé gbogbo àwọn mọ̀dáìbò mẹ́rẹ̀ẹ̀rin àwọn tí wọ́n ń bẹ ní àwọn àfáà tí wọ́n ń bẹ ní abẹ́ mọ̀dáìbò mẹ́rẹ̀ẹ̀rin ò ní wọ́n sọ́pọ̀tì wípé wọ́n lórí nàbí kò sí tó burú ń bẹ̀. Wọ́n náà wá ní ọ̀rọ̀ tí wọ́n sọ yìí kò sí ẹ̀rí fún àwọn àfáà tí sọ pé ní kò sí nínú ẹsẹ̀ wọ́n náà pé ní bí mo sọ fún yín pé láwọn mọ̀dáìbò mẹ́rẹ̀ẹ̀rin wọ́n láwọn fẹ́ bèrè pé ṣé lóòótọ́ ni pé àwọn mọ̀dáìbò mẹ́rẹ̀ẹ̀rin kò ní wọ́n ti sọ bẹ́ẹ̀. Alhamdulillah bẹ́ẹ̀ bí nǹkan tí a máa wí gbogbo gbà ẹni tó bá sọ nǹkan tí yóò ta kò fi ṣẹ̀ríà òun lẹ́bi léèrè kó fi hàn yín ibi tó bá wà. Ìṣe pọ́tọ̀ lẹni tí ó sọ̀rọ̀ tó lẹni tẹ́ máa bi léèrè ṣé ń bẹ̀rù òní ẹ lọ bí léèrè ibi tó bá wà nù mọ̀dáìbò mẹ́rẹ̀ẹ̀rin ìtọ́ba dámanu tíra mọ̀dáìbò mẹ́rẹ̀ẹ̀rin kó mú jáde fún yín kó fi ibi tán ti sọ pé kò burú káwọn ṣe mọ́ lè dàn án. Ọjọ́ bó ṣe jẹ́. Ẹ̀lọ́ kí ló kọ́ yín mo lẹ̀ sí pé o.
0024481441 number ti olujabi na gugu awa ti aban pe lati Nigeria awa ta ban pe lati lokere. Hello hello kilo kan bele tin pe mo tara dere ke lati ni pa kini bere yin bere mi ni pe kini ha ti islam ko ti ke yin o so yi fun omo bere kan le bi ki babo fe omo yawo ke kiri ti won wa so yi fun baba yen wa kuku ti di omo kan ti wa tun so yi fun omo baba ni to je di akoki lokun pe awon fe jogere yen lo ada akoko to ba sele gege be ti se wi ben ti se n gbo idahun yi bayi le gbo do mu nkan ti o teyin re jade lemose obirin ti baba ti bibe obinrin lodo omokunrin baba on haram ni ewo ni olu eleda wa se lewo pipe ke fe awon yawo baba yin olu ani wala tankihu ma nakaha aba'ukum minan nisa'i illa ma qad salaf innahu kana fahishatan wa maqtan wa sa'a sabila e o gbodo fe awon eni to ti siwaju pe baba yin fe won ri lobinrin ke wa fe won niyawo aya fin to ba ti siwaju ka to so aya ikale e to se pe leyin ta so aya ikale e gboro tun tu won le kun o ma lo oluwa ni ibaje ni o in to luwa se korira gidigidi ni ojo ona buruku ni won ni gbogbo awon ese te riyan yi n be ninu awon ese to luwa fi awon royin buruku meta yi to fi royin zina bo ti se buruto meji ninu awon royin loluwa fun oni wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila e gbodo suma zina nitori pe daju daju isekuse ni zina oju ona buruku sin ṣugbọn gba ton de gbodo fe awon yawo baba yin oni innahu kana fahishatan wa maqtan wa sa'a sabila o fi maqtu o fi kun wal maqt ona ni ta korira ni kikorira gidigidi tori de eleyi ofe yawo baba re islam o faramo oni ni ko gbodo dola tule ko ma lo ko si toro aforijin dala ni tin ba won so igin na lo se je pe aimo nipa esin aburu to wa labe re ti poju o ti poju tori haran haran fe gba sara ko je ko popolopo ni farabale ati keko keko esin ko ye dada ko tori ke o we laani sori pe mama ke awa ma wa besin je ama ma won yan se nto takote Allah asi laya ta fi le gbe oran ta nda do ele da ko sanu wa loni ni ko gbodo dola gbogbo eni ti o ba ti fe yawo baba re ti yawo baba re nsin be lo de re oni ni ko gbodo dola e tun wa le kon ma lo won ke wa toro aforijin na hello Walaikum salam wa rahmatullahi wa barakatuh. Kilo kan bele tin ko. O ko mi ni Afif mo ko ni ko bi bayi. Kini bere yin? So e bere ni ha ati ase ko baba ko mo beni ko mo je ka di dada o ka ni o be ta ka di dada. Amen. Amen. Mo ni ni mo je ase e do ni to bi ja lo ya mo. Si awon kan de to je ti won ti wa ji ti mo je le se ta mo ti won wo aljana. Abi alhamdulillah gbogbo awon eda to lu aleda to da to se pe dida to da won ase oluwa ni won tele Allahu azza wa jal ni won josin fun won si jina si ati mebo mo esin awon wonyen ton ba ku lori be won wa aljanna gẹ́gẹ́ bí abdullah ibn abbas radiyallahu anhu ma tó fi yé wa ó ní láàrin bàbá ńlá wa annabi adam alayhi salam àti bàbá wa annabi nuh alayhi salam ẹgbẹ̀rún ọdún ní bẹ láàrin wọn àwọn èèyàn fún ẹgbẹ̀rún ọdún yìí wọ́n sì ń bẹ lórí at-tawhid wọ́n solúwa ẹlẹ́dàá wa lọ́kàn ṣoṣo nínú ìjọsìn wọn mẹ́bọ mẹ́sìn ní tó bá kú láàrin ìgbà inshallah wọn lọ aljanna
ngba to lu aran nabi nuh alayhi salam gbogbo en to tele n ta fi ran nuh to jina sam boge an bo pe iru ita won yan nabi nuh han se to tele n ta fi ran nuh oni to yo wal janna ngba ta ran nabi ibrahim alayhi salam gbogbo an to ba tele lori esin ta fi ran esin ka solu alokan soso ka yera jina si ima ba fi nkan kan sorogun pelu re ninu josin eni keni to ba ba sesiyun to ku lori be awon na wal janna be ni gba ta ran gbogbo anabi gbogbo eni to ba ti tele anabi ta ran si awon anabi to si pe sin gbogbo won na o na ni nkan ti islam mu wa tori pe lu wa so pe wala qad ba'athna fi kulli ummatin rasula an i'budu allaha wajtanibu at-taghut dadadu ati pe iranse kan dide ninu gbogbo aluma kokan ise afiran won ti o yato sira won ni pe e pe won ko won ma josin fun allah olohun nikan won si jina si mi ma josin fosa gbogbo en to ba ti te lawon iranse ti won ran se pato ti o ya patako nti afiran won si won iru won tan ba ku lori be won wa aljanna bẹẹni lẹyìn ìgbà tó luwa ti wá ran nabi wa muhammad sallallahu alaihi wa sallam láti n ti àwa náà mọ pé lónìí ó ti pé 1,964 tó luwa ti ran nabi sallallahu alaihi wa sallam gbogbo ẹni tí ọba ń bẹ láyé látijọ́ náà tí gbèǹda alkiyamu fi dé tọ́ba fi lè ṣe islam ti o mọ bọ mẹsìn ti o da lóru papọ mọ sápa ti o yapa ẹni tó lu àfihàn anabi ya wà aljanna ẹni tó bá wa kọ islam láti 1,456 years tó ti lọ títí tí ó fi dijọ́ gbèǹda alkiyama kò ṣe islam èrò wọn lànàbì búra gẹ́gẹ́ bó ṣe wà nù sahihi muslim ẹnìkan nínú àlòmà yìí torí pé ọfẹ bọ kọ àlòmà anabi náà nìwọ náà látijọ tó lu àti ran anabi títí tíjọ gbèǹda alkiyama láti sọ pé àlòmà anabi méjì ni ummatu alijaba wa ummatu da'wa àwọn ẹni tí wọn ti gbọ tí wọn ti gbà àwọn mùsùlùmí nu àwọn ẹni tó gbọ tí ò gbà àwọn ni ummatu da'wa àwọn ẹni tí wọn sì ń pè ọwọ́ àti wá gbọ́ nípa islam ọkọ̀ láti ṣe islam àwọn lànàbì ni wọn ò ní wà aljanna gẹ́gẹ́ bó ṣe wà nù sahihi muslim eléyìí túmọ̀ sí pé gbogbo ẹni tó síwájú àlòmà ti wà yìí tó lu aran ìránṣẹ́ sí wọ́n sì tẹ̀lé ìránṣẹ́ wọn ọ̀yapa wọn wà aljanna àwa wá tún fi ń yé gbogbo aráyé pé gbogbo ànàbì pátá porongodo mùsùlùmí làwọn náà gbogbo ànàbì pátá porongodo in ta fi ran wọn sáwọn èèyàn wọn náà ni alislam ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ní ẹ fi ṣẹ̀sìn nínú islam ta fi rán nìkọ̀ọ̀kan wọ́n lè jọ pàdé lórí àwọn nǹkan kan wọ́n sì lè jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lórí àwọn nǹkan míì ṣùgbọ́n nípa ń tọ́jẹ má àdìsọ́kàn àti ìgbàgbọ́ kò sí yapa àmọ́ àwọn ojú ọ̀nà tí wọ́n fi máa ṣẹ̀sìn ó lè yàtọ̀ síra wọn gbogbo wọn wọ́n sì ṣe sọ̀lá ṣùgbọ́n èyí tó lúwa fi ran nabi sallallahu alaihi wasallam ọ̀n ló pin òun náà islam ni gbogbo ẹni tó bá kọ̀ láti ṣe islam yun kò ní wà aljanna torí àtẹ̀mí àtiwọ́ ìpèníjà ńlá lélẹ́yìí jẹ́ fún wa a gbọ́dọ̀ gbà láti kú láì jẹ́ mùsùlùmí ẹ bá mi gbọ́n tó lúwa ẹlẹ́dàá wa sọ òní yá ayyuha alladhina amanu taqullaha haqqa tuqatih wa la tamutunna illa wa antum muslimun ẹ̀yin olùgbàgbọ́ òdodo ẹ páyà allah ní òdodo pípáyà rẹ ẹ ò wá gbọdọ̀ gbà láti kú láì jẹ́ mùsùlùmí ẹ jẹ́ ká tún jọ padà sẹ́yìn díẹ̀ láyé anabi wa ibrahim alayhi salam olúwa ẹlẹ́dàá wa ni wà mọ́ ní yọ́rọ́gbọ́ amílẹ́tì ibrahim ilà mẹ́sẹ̀fì hanafsa ẹnìkan ní tákìtì pàkọ́kọ́ ojú ọ̀nà anabi ibrahim tí kò wọ́n ní tẹ̀lé afẹ́ntọ́ bá gọ́ sápò ara rẹ̀ wọ́lọ́kọ́dé stọ́fà yìí náà ho fi dúnìá olúwa ni ó dájú pé a ti sálẹ́ sà nílé ayé ń bí o wọ́n iná ho fi xírò tẹlẹmí ní sọ̀lẹ̀ yìí àti kó dájú pé tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàmà inú àwọn ẹni rí lànàbì ibrahim wà
El kọle lehu rabbuhu aslim ẹran wọn létí nípa àgbà tó lùwà ẹlẹ́dà nabi ibrahim tó sọ fún nabi ibrahim pé gba islam kọle aslam tuli rabbil alami nabi ibrahim ni mo gba islam mo sọpa sọsẹ sílẹ fọlùwà gbogbo àgbà ńlá yìí wọ́n wọ́n sọ bí ha ibrahim banihi wa yaqub nabi ibrahim alayhi salam ó sì fẹlẹ́ yí pa àwọn ọmọ rẹ̀ láṣẹ bẹ́ẹ̀ náà ni yaqub alayhi salam ó náà fẹlẹ́ yí sọ àsọtẹ́lẹ̀ fáwọn ọmọ rẹ̀ yaba niya pẹ̀yìn ọmọ mi o inna allah astafa lakum din dájú allah ti ṣẹ̀ṣẹ̀ ẹ̀sìn kan fún yín o fàlà tamutunna illa wa antum muslimu torí náà ẹ gbọdọ̀ gbà láti kú àfi kẹ́ ẹ jẹ́ mùsùlùmí allahu akbar torí náà la sọ pé gbogbo àwọn ànábì pátá mùsùlùmí ni wọn ẹ̀sìn tó lùwà sì fi ran gbogbo wọn alìsílám ni torí rẹ ẹni tó bá gba islam tó lùwà fi ran ànábì kọ̀ọ̀kan tọ́jà ànábì tiẹ̀ yọ wà lìjànà ẹni tó bá yàpa tọ́ tàpa sí ní ta fi ran ànábì kò ní wà lìjànà sọ ànábì tiwa wá ni ànábì gbẹ̀yìn tànábì kò ní wá lẹ́yìn rẹ̀ títí dijọ́ gbendalkiyama àyíbá wa mọ̀ ẹnìkan bá pera rẹ̀ lánàbì kan lẹ́yìn tànábì muhammad sallallahu alayhi wa sallam àbí ránṣẹ́ kan fahuwa kadhab ó purọ́ lásán ni kò sí ànábì mi mọ̀ lẹ́yìn ànábì muhammad sallallahu alayhi wa sallam ìwọ́ tó bá mọ̀ òdodo máa tara eléyìí mọ̀ òdodo tá lẹ́ni náà tó jáde tó pera rẹ̀ lánàbì lẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam ta ni ta la ànábì òdodo náà gbogbo àwọn tó pera lánàbì ànábì tó ti sọ fún wa islam dà pọ̀ ó ní lẹ́yìn mi àwọn òpùrọ́ bí ọgbọ̀n wọn yọjú gbogbo wọn mọ pàpè mọ́ra pànábì làwọn irọ́ ni wọ́n ń pa ọ́ lánàbì yabadi kò sí ànábì kan lẹ́yìn mi ẹ̀ríkà àwọn òpùrọ́ ọ̀hún gbogbo wọn náà lolúwa tó àṣírí wọn ọ̀nbẹ nínú wọn ẹni tó ṣe wípé wọn ò mọ mọ kọ bàbá rẹ títí tí wọn fi ṣekú pa òun náà ni musa ilema ẹ̀ríkà alukú ní sí wọn dàkọ rẹ wọn dàkọ bàbá rẹ nǹkan tá a fi dá musa ilema mọ láyé òun náà ni al-kadhab musa ilema tol-kadhab tó bá fẹ́ mọ tán gbèsè ayé rẹ tó lọ sínú àwọn òwe tó ń ṣàlàyé biography àwọn èèyàn gbọdọ̀ wá musa ilema ọmọ muslim musa ilema ọmọ ahmad musa ilema ọmọ muhammad musa ilema tol-kadhab ibi tó ti rí nu torí nǹkan fi dá mọ láyé tiẹ̀ nu musa ilema ò pùrọ̀ bẹ́ẹ̀ ni ó ń bẹ́ nu wọn ẹni tí irọ́ tiẹ̀ náà pamọ́ ọ̀kan wá sọ́dọ̀ ẹni tó ní àkóso ìjọba lásìkò ó ní ànábì lòun ó wá ní àmì tẹ́sì fi dùn mọ̀ pa ànábì lòun òun náà ni pé òun sọ fún yín tẹ́ ń rò lọ́kàn yìí wọ́n á ní kí ni mò ń rò lọ́kàn mi tí ọjà mi jíjà ànábì rẹ tó dá mọ́ ó ní ṣe bẹ́ẹ̀ ń rò lọ́kàn yìí púpùrọ́ ni mi ni kí là ń tún rò tẹ́lẹ̀ náà ó túmọ̀ sí pé wọn náà ti mọra rẹ ló pùrọ̀ bẹ́ẹ̀ ni ọ̀kan mirza gulam ahmed al-qadi yá ni táwọn kan tẹ̀lé tàbí pera ni ahmadiyya òun náà ní ìgbà tí ó kú òun àti olùmọ́nlá nínú àwọn mùsùlùmí à ń pè ní thanaullahi tastori òun pẹ̀lú rẹ̀ wọ́n jọ wákò wọ́n jọ fi ọ̀rọ̀ wérọ̀ wọ́n jọ fi kùn lókun lórí pé ìsà ànábì òpùrọ́ ni ọ́ wọ́n wá sépè fúnra wọn nígbẹ̀yìn ìfi ìkùn lókun yìí wípé tó wá pè mí mọ́ ń sòdodo pé ìsà ànábì tó bá jẹ́ pé ọlọ́run sòdodo pa ànábì ni ọ tó jẹ́ pé òdodo ànábì náà ni ọ ẹni tí bá ń parọ́ láàrin àwọn méjèèjì kó kú ikú burúkú kí àdánwò ńlá kó ṣe àjàkálẹ̀ àrùn kọ́ pa subhanallah èyí tọ́jú purọ́ láàrin àwọn méjèèjì ló kú ọ yí àgbẹ̀ kú ni láàrin à ń sá lọ ilé ìgbà ńsọ kò lè lọ ọmọ padà ó su kú sórí ibùsùn ni allahu akbar tó òdodo lọ̀rọ̀ ànábì kò sànábì kan tí ó dè mọ́ lẹ́yìn ànábì muhammad sallallahu alayhi wa sallam torí ẹ pé níjà ńlá lélẹ́yìn ìfẹ́ mi pẹ̀lú rẹ pé ká má gbà láti kú àfi ká jẹ́ mùsùlùmí olúwa dákun já sẹ̀mí lẹni tí ó jẹ́ mùsùlùmí wọ olúwa ẹlẹ́dàá wa má gbẹ̀mí wa àfi lórí al-iman má ṣe wá lọ́mọ náà yà ọ̀rọ̀. Aleykum salaam tula wa kí ló kọ́ ìmọ̀lẹ̀ tí kò. Ọkọ mi àti Ṣáì lásán pa. Kí ni ìbéèrè yín? Béèrè mi ní pé kí ẹ máa ti mọ̀ pé tàbá wà tàbá ń dẹ́kun àdájọ́ àwọn ọmọ ìṣọ́ra táwọn ìṣọ́ra ṣọ́ra ayé ìgbòho àdájọ́ wa. Ìjọba fẹ́ pé wọ́n ti sáńdá àti mọ́ ti sọ̀dá ní ẹ̀yẹ̀ ìgbẹ́ṣọ́kù
Alhamdulillah. Sisi as-salatu fa nabi Muhammad sallallahu alayhi wa sallam esini to na tun da do gedegbe eleyi to se pe a gboro fi wa si awati nibi sise re sugbon a gboro gbe sise re gbona oju ona dadale ti e ba ti pari sola to ba sele pe awon ti wa siwaju yin se sola atawon aso magbe won won ma fi ariwo kan won ma fi yoyin lenu lona to se pe eni rokan fi se iranti Allah abi ke ra han fi se be ko si nkan to buru leyin gba te ti salama yin pe ke dide ko si nkan to buru pe ke dide na nkan ti o je atojije re na sinu tori ti aba ma nto ta ko jo na nabi sallallahu alaihi wasallam osi se ki ama de jo na yema lo dudu so awon tira yi o wa tira yi wa nle gbogbo eni ti o ba le Allah ba fun lagbara ati le ka ki o si gbede lawa lati le gboye je agbeyanju kan ni pe lawa na ni so ju ko to di ni a ni ri ntama tira yi gbaron lesson won era won na Allah o gba lesi hello وعليكم السلام ورحمة الله وبركاته. كيلو قايم بلا تيمتو؟ نعم. بروكو أنا كان لا تزال. كيني بيري؟ ألو؟ ألو كيني بيري؟ لا بيري كيني بيري لا بيري أفريكي و Alhamdulillah. Akoko labi ofin sharia ke bo iwoho yin nigba te ba se sola shartun min shurut sihhat as-sala majamu kaninu a majamu ti ma je ki solatu la lafia kani won pe ni shartu sihha onani ma yalzamu min adamihi al-adamu wa la yalzamu min wujudihi wujudun wa la adamun li dhatihi ona ni nkan to se pe ta ba ti ri nkan ta ni ko se fun ko ni si alaafia fun nkan ta ni ko se fun ko le ba alaafia o tun mo si pe igba teyin se solatu yun ihoho kan ababala bi kan ninu ihoho ta ni ke bo o wa han o tun mo si pe solatu yun ni alaafia o se dede pelu en to se solatu ti o lalu ala tori pa lo alana shartun min shurut sihhat as-sala so idan re na no ko ba je okunrin ko ba je obinrin ni nkan kan ninu hoho won ba han lori sala salati won ni lalafia ke se pe lada won din ku salati won ni lalafia o tun ma se pe o ti se salati na hello wa alaikum assalam wa rahmatullah kilo ko imela jinko na kini bere yi na mo ba bere ta kini bere yi mo ba le la ro mo to se le bi pe o be to bi je ka ye je ba ni lo mani ko me gra ko lo ba ni mani ki pe pe mo la e ba to ni
akoko ko se biti se ra so pe to ba sinu pelu nje ti so nje yawo re oni soya oto ni po nyale oto ni po nsesi ehn esin ti won se to ba se dada ambe allah ko gba lodo re kinin to mo binrin lo re si e fe ni yawo sansan so ma pe bi to tin gba nje je lodo re imo elede o pada wonu ogba tori te le ijawo nbe ama ke si akoba kan to se fun soya mo re ju pe oran kan ni pe ambobirin dore to se siketi ma huwa to je po tapa si nkan to lu an fe ko ma se fe to ba fe fe ni yawo ama soya mo re to nse ko si wa lami Hello. Hello. +234 8106 143542. Hello. Assalamu alaikum wa rahmatullahi wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Kilo kwa imbala tiyo. Alhamdulillah asiko te koko lowo si elo ni ni sub je so in life is sami etini ye teyan ni teyan fi yo zakat e sami si ojo yin nigbati ru ojo n ba tun wa ninu calendar islam e wa wo ye te ni lowo si ye tan ba pe ni ni sub zakat lojo na to yin te ni lowo loni to ba ka ye ni sub zakat lojo toni le to yo zakat o din sin tan pe ni ni sub zakat lojo toni eni ti yo zakat e tun fi sun pe boya lodun tin bo o eyan ti to nkan te fi yo zakat abi oni ti to na jazakumullah 00248144 00248144 number ti yulu jabi n power ti abam pe lati Nigeria +234 8106 143542 +234 8106 143542 Hello. Wa alaikum salam. Kilo kan yin bele tin to. Alhamdulillah lẹ́yìn ìgbà tẹ ti ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó yín tẹ dà ẹ wá ní lẹ́yìn màníyì tó jáde ẹ tún fura pó mímí tó ń jáde ṣẹ́gbìn ni àbí ìṣẹ́gbìn ìyapa tó wà láàrin àwọn olùmọ ọmọ lórí àlùmọ́nì àtọ̀yún ṣẹ́gbìn ni àbí ìṣẹ́gbìn ṣùgbọ́n mi ti máa ń jáde kátó tó jáde àbó jáde lẹ́yìn ìgbà tátọ̀ jáde ẹni wọn kò lórí pẹ́gbìn ni òun náà là ń pè ní àlùmọ́nì àbí almadiyo èdè méjì ń lọ wà nbẹ a lè túmọ rẹ sí tọrìkẹ lédè yorùbá eléyìí ẹgbin ni ẹnu àwọn olùmọkòlè lórí ìbéèrè tí wọn kọkọ béèrè nípa zakat yẹn kó lè bá yé wa àkọkọ iye téèyàn ní téèyàn fi yọ zakat kó yí padà níbòfin ṣẹrí àṣemú wa òun náà ní ká ní dinar ogún àbí dirham ọgọrùn méjì ṣùgbọ́n ìdí tí fi ń yí padà ní àwùjọ táwa wáyé náà ni pé dinar àbí dirham kọ́là ń ná gbogbo ilé ayé nìsín wọn lówó tí wọn ná kí ni tí ó jẹ́ dédé ogún dinar lónìí kí ni tó jẹ́ dédé ọgọ́rùn méjì dirham lónìí òun náà ní ń fa tí owó tí wọn lò ní tó fi yọ zakat fi ń yàtọ̀ láti ìgbà kan sí ìgbà kan ṣùṣubú tọpọlọpọ àwọn owó ń ṣubú lulẹ
to se pa agbara ti won ni tele won ni ru re ma owo oda bi tatijo ma in lo fa lo fi je pe ye to ni to fi yo zakat n de goboy ama labe akole bi islam se mu akoyi pada owo ti wa ni odu oloju kana in lo fa ni fi yi pada ko ma si islam boye na Oya so ko to wale ti patira alibaj ti awon mo ko fun atira yi nbe fun gbogbo en ti e ba fe da akida re lo gbogbo ni mo ngbo ko tabi ki mena se ki mo na le ka o le je ko le ran gbogbo e lo ko le du lara wa Allah subhanahu wa ta'ala hello hello e ba pare de oyin o to ni le e pare de oyin o to ni le gbogbo en ti e ba fe ko wale Jagunaju kari pe ni anjina si radio wa abi an pa patapata so la da bi le bon ti anwi hello hello wa alaikum assalam lo ga kino ko ni wala tin pe o kini bere yin hello kini bere yin na mi bere mi ni me pe hadifa na ti so la to ni si e ni kini ba pe kori kale ni ni yin e godo lo la commissionnaire lo qui est ma coco qui sur le coin de soit tu au moment so badawan tu ma hadith lo avant avant tu lui as dit que ça ne dit avant pas quand ça dit que le coin ta comme ça lo dit avant quand ni dit que ça comme ça lo dit il va lui dire ça va dire pour voilà mais ma coco qui lo dit que ça qui ya pas Alhamdulillah eto tewon o na ni pe owo yin le ko gbe lole saju orunkan yin owo le ko gbe lole saju orunkan yin on lo tumo si pe loso we bi ra kun ni ti se loso e ri ekun re alaye ni pe le ninu tura wa بقية النجاة والفلاح بإيضاح أحكام مسائل في الصلاة أسير يسي فنقبو أورو عواني تنسوي بي ونقنا وقل لك كي أوتو لك سوالا يكي يكي إلي تاسكو لك بواقع سيمبي إبان بي لنو كتي أكان لي أنا نفهم بي أنا نكوان سوي بي ونقن راكمي إمبان واجو كي سيني لونقن روا to te ba ti gbo yi be a je pe gbogbo fanfa ten se titan na 00248 1441 00248 1441 hello wa alaikum salam wa rahmatullahi kilo ko mele tin pe wa alaikum salam wa rahmatullahi wa barakatuh kilo ko mele tin pe o ayo la ba ba ti gbe je kini bere yin o ti ye o ti ye te ba n beere a ni di gbogbo alaye kan ti o ni tuma labẹ ofin sharia oriṣiriṣi ọrọ ló wa nípa pé sọ́n lè fèdè míì sí khutba jumaa àti ti'id àbí wọn lè fi ṣe ètò tẹwọn ọlọ́run ni pé táwọn èèyàn tẹ́ máa ń ṣe khutba fún tún ẹ bá ṣe lárúbáwá tún ẹ sì ṣe ń tọ́gbédè lárúbáwá kò sí nǹkan tó burú kí wọ́n fèdè wọn ṣe khutba fún wọn yàtọ̀ sáwọn nǹkan kan tí wọ́n gbọ́dọ̀ wí léde lárúbáwá kó tó di pé wọ́n túmọ̀ rẹ̀ fún wọn léde wọn ṣe eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ tíra kan tún wà tán tún ti kọ lórí eléyìí òun náà ni rìsálà kanu nínú àwọn sẹlẹ sọrọ sá ilfiljumua fi mẹsẹ ilfiljumua so nínú rẹ ọkan náà tíra yẹn òun náà ni dájọ kásì khutuba léde mi tí èsì di lárúbáwá lẹyìn ìwádìí jinlẹ a rí i pé kò sí tó burú wọn sì khutuba fẹni tí èsì lárúbáwá léde èdè rẹ tó gbọ àbáwọn ẹni tó jẹ pé wọn kò gbọ èdè lárúbáwá kí wọn sì fún wọn léde tí wọn gbọ àwọn tó wá pé lárúbáwá ni wọn àbí wọn gbé dé lárúbáwá èdè lárúbáwá wọn fi ṣe khutuba fún un
تلك الواسكم ما أرسلنا من رسول إلا بلسان قومه ليبين لهم سواء لنا سكافي ليتي عوين على كل باس لا يفهم أستمعي كي نينو مذهب المالكي أنا صورة تنسو àwọn sọ pé khutuba gbọdọ jẹ èdè larubawa kódà kó se pé ẹnì kankan nínú jọmọ gbédè larubawa kódà kó se pé ìmáàmù gan gbédè larubawa àmọ kan lè ká lédè larubawa ni so eléyìí náà lẹsìn máa gbọ ayú àdínásí àwọn èèyàn ṣe àmì so ní mẹjìmọ alfiqhi islami àwọn àpéjọpọ àwọn olùmẹsìn islam lónìí tó máa ń péjọ láti ṣe àyẹwò àwọn nǹkan tuntun tuntun ẹni ètò ṣeéṣe kọjá pé bóyá ó ń ṣẹlẹ̀ lónìí tó bùkátà àkíyèsí àwọn olùmọ̀tọ́ wà lónìí àwọn náà ní táwọn gan padà sọ nánu wípé ní gbogbo àwùjọ tí wọn bá ti gbédè larubawa wọn lè ṣe khutuba fún wa lédè tí wọn gbọ yàtọ sáwọn pé tó bá fẹ kí ayatul quran yóò ké gẹ́gẹ́ bó ti ṣe wá lédè larubawa kó tó túmọ̀ rẹ tó bá fẹ sọ nípa ọrọ ànábì sallallahu alayhi wa sallam yóò kà bó ti ṣe wá kó tó di kó túmọ̀ rẹ sédè tí wọn gbọ yẹn wàyí o tá a bá wá ní ẹ lè ṣe khutuba lédè mi eléyìí tí èsèdè larubawa kọtọ kẹnìkan máa ṣe khutuba lédè larubawa kẹnìkan máa wá dúró lẹgbẹẹ rẹ kó máa túmọ rẹ torí lè máàmù èpè méjì ẹyọ kan náà lè máàmù gbọdọ jẹ ó túmọ sí pé ìwọ ìmáàmù ọ̀n fẹ́ ká gbọ́ ń tọ̀ ń sọ yìí ó sì máa kó àwọn ògbédè larubawa máa bá wa sọ̀rọ̀ lédè tá a gbọ́ tààrà àbùkátà pé ọ̀n sọ larubawa nìkan túmọ rẹ àmà túmọ̀ tukutu ngbà míì náà ìwọ gan fúnra rẹ ó tún máa pàkíyèsí pé ṣé ń túmọ̀ sọnù yọ padà wá di nǹkan míì so àbùkátà gbogbo eléyìí ìwọ nìkan só ni lè máàmù tá a fẹ́ gbọ́rọ̀ rẹ so ní kọjá pọ̀ ń bá wa sọ̀rọ̀ àgbédè larubawa má fi mùsùkìlà àgbédè larubawa ṣe khutuba fún àlédè tá a gbọ́ torí wọn ni kò ṣe khutuba fún àmàláìkà àwọn èèyàn tó wà wájú rẹ ló fẹ́ ṣe khutuba fún tẹ́nìkan bá sì ń sọ̀rọ̀ lásìkò tí wọ́n ń ṣe khutuba eléyìí anabi sallallahu alayhi wa sallam ni tọ́ba ẹ̀pọ̀rọ̀ dáadáa gan lọ sọ bí kẹ́nìkan máa sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ kó ní kọ́ dákẹ́ ọ̀rọ̀ dáadáa ni ó àmọ́ lásìkò yìí kọ̀tọ̀ ànábì ni ó ti sọ̀sọ̀ kú sọ nínú rìwáyà kan lájùmọ̀ àtẹ̀lẹ́ ò ní júmọ̀ náà. alhamdulillah wọn ò ní sọ pé ń ké kùránì lórígbà tẹ bá tó ké bólúwa ti ṣe sọkalẹ olúwa ò sì sọ alkùránì kankan kalẹ lédè yorùbá haúsá ibo tàbí english french dutch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ larubawa ló fi sọ alkùránì rẹ kalẹ kùránì arabiya lórígbà tẹ bá tó kà bó ti ṣe wá lédè larubawa lẹ́tọ̀ọ́ máa gba ládà ẹ ti wá kà á kò yé yín ẹ kà á báwọn láì jẹ kó yé yín ṣe é lè wá máa wo ìtumọ̀ ntẹ̀ǹkà so ìtumọ̀ ntẹ̀ǹkà ẹ máa wò ó èsìkú ẹ máa ka òun lẹ́ máa gbalada rárá alukur'ani náà máa ń ké ni wọ́n máa ń kà náà máa ń gbalada alukur'ani kọjá gbogbo bá a ṣe ń pè kì í máa ṣe bí àwọn òwe lásán ṣe bí àwọn òwe lásán bí ìwé ìròyìn àbọ̀n kan kọ́ tíra kan harafi kan nínú alukur'ani tó bá ké ọgbà láda mẹ́wàá ìyẹn tó bá kà bó luwa ti ṣe wí alhamdulillah hamzayun láda mẹ́wàá lam láda mẹ́wàá ha láda mẹ́wàá mim láda mẹ́wàá dal láda mẹ́wàá àwọn túmọ̀ rẹ̀ sí yorùbá pé gbogbo ẹ̀yìn ti allah ni olúwa gbogbo àgbáńláyé kò sẹ́ni tí ó sì bí kan fún ọ ó kan fún ọ jẹ́ bó ti ṣe jẹ́ torí kì í sàlùkùránì ló ń ké o ò ń ka ìtumọ̀ àlàyé rẹ̀ kì í tún ṣe ìtumọ̀ rẹ̀ ìtumọ̀ àlàyé torí wọ́n ní ìtumọ̀ àlàyé lálẹ́ tú àlàyé alukur'ani lálẹ́ túmọ̀ kì í sàlùkùránì gàgà torí ẹ̀ náà ṣe máa sọ ẹ̀rí tí wọ́n bá ṣe kùránì ní sí tán kọ ìtumọ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n sọ pé àlàyé ìtumọ̀ alukur'ani sédè english àlàyé ìtumọ̀ alukur'ani sédè yorùbá àlàyé ìtumọ̀ alukur'ani sédè haúsá. Hello.
Yeah. 00244-81441. Hello. Gbogbo àyìn tẹ́lá fẹ́ fọwọ́lé ìgbìyànjú kẹ́kìnà sí rédíò yín tí a lè mọ gbọ́n tí ẹ̀ bá sọ yẹn. 00244-81441 +234-8106-143542 +234-8106-143542. Hello. Wàlékún sọlá àbúdá ọ̀gá. Lókọ̀ ẹ̀mẹ̀lẹ̀ tí ń bẹ̀. Kí ni ìbéèrè yín? Àkókò sọ́dẹ̀ẹ́sì ló sọ bá àbá Al-Qur'an. Tá a máa kíyèsí tá a bá máa fi tì sí ọ̀dọ̀ ọlọ́ àbí tá a máa fi tì sọ́dọ̀ ànábì àbí tá a bá máa fi tì sọ́dọ̀ àwọn àfà. A rí dájú pé sáyà Al-Qur'an ni mò ń pè ládìsì àbádìsì mò ń pè láyà Al-Qur'an torí kọ́ máa bà jẹ́ pà ń parọ́. Lẹ́yìn náà ìbéèrè tó bá nítumọ̀ láàmà béèrè túmọ̀ sí tí ọba ti nítumọ̀ má béèrè torí kẹ̀kẹ́ má básìkò jẹ́ ọmọ pé ó la fi ra àsìkò yí báyìí torí àǹfààní àwọn èèyàn tó fẹ́ béèrè béèrè tó nítumọ̀. Òní pé ó ṣeéṣe láyà Al-Qur'an ló ń sọ báyìí ẹ lè fẹ́ràn kankan kó jẹ́ pé aburú lọ́wọ́ à ń bẹ̀ fún yín. Ẹ sì lè kórìíra nǹkan kan kọjá poore ló wà ń bẹ̀ fún wàláhu ìyàlẹ́mu wa ń tó láti àlẹ́mu. Ẹ wá ní ṣé ìyàwó àti ọkọ níní wà bẹ̀ àà lẹ́yìn ẹ ṣe béèrè. Ta ló sọ pé aburú ń bẹnu kò níyàwó? Aburú ò ní bẹnu kọ lọkọ̀. Gbèkúdépò pé a mọ sọ pé ó wù mí kí n fẹ́yàwó ṣùgbọ́n aburú lọ́wọ́ à ń bẹ̀. Ẹ wù mí kí n lọ́kọ̀ aburú aburú lọ́wọ́ à ń bẹ̀ bóun bá ba tiẹ̀ ṣe bí ọ. Aburú lọ́wọ́ à ń bẹ̀ ìwọ náà bí maní sọ fọmọ ká wọn fẹ́ rọmọ ń kó ọ fà sọ́dọ̀ pé ọgbọ́n ọmọ mi ń kó sáburú lọ́mọ lòdì wọn rà ń kó. Torí ẹ ó rí ní kọ́ fẹ́yàwó ó rí ní kọ́ lọ́kọ́. Àmọ́ ẹnìkan pàtó tó fẹ́ ó ṣe ṣe kọ́ pa aburú lọ́pọ̀ nínú gbígbágbé pọ̀ rẹ pẹ̀lú ẹ̀ àmọ́ wà ọ̀mà fífẹ́ ni òfin hàn á máa ń tọ́pa mọ́ fẹ́ ná. Ọjẹ́ bó ti ṣe jẹ́. Hello. Wàhálà yìí tó mọ̀ sára àbúlà ọ̀gá. Kí ló kọ́ ìmọ̀lẹ́ dín pé o? Àbúkọ mi ní Abdulkadir. Kí wàá níbèrè yín? Béèni mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé nípa bí ìyàwó wà ní ọ̀dọ́ lọ́kùnrin tó wá fẹ́ fẹ́ ìyàwó kan ẹlòmíì wà ń fẹ́ lọ́wọ́ tó wá dé ní ìgbà yẹn. Gbogbo ogbo obere yin ẹ ọ wa labẹ jẹ pe boya n lọ danileko eyan n bukata ki yan gbẹsin ye ẹ ri gbogbo obere yin o nitumọ lati pele. Ẹ̀yin ń fẹ́ ọmọbìnrin kan ẹjọ́dọ̀ ẹlòmíràn ń fẹ́ lákòókò kan náà. Òfin ṣẹ̀rí ọ̀gbà kó kọ́kùnrin méjì ọmọ fẹ́yàwó kó máa fẹ́ obìnrin kan náà lẹ́ẹ̀kan náà. Tẹ́bẹ́yìn fẹ́ fẹ́ ẹ fẹ́ fẹ́ lé ni kí lẹ fẹ́ pẹ́ lórí emí sí tẹ̀sìn kẹ̀sìn ò fi bá yín bẹ̀. Tóbìnrin bá ti dẹ̀gbẹ́ sọ́dọ̀ ẹnìkan kò gbọ́dọ̀ dẹ́lòmíì lọ. Lẹ́yìn náà ẹ̀ ń fẹ́ obìnrin kí lẹ̀ ń ṣaṣọ rẹ̀ wò sí. Ẹ fẹ́ obìnrin ẹ fẹ́ ṣèrànù. Ìsìláàmù ọ̀gbà pé kẹ́ ẹ fẹ́ obìnrin kan láì tí ì soyigi fún kẹ́ ẹ máa ṣaṣọ rẹ̀ wò. Gbogbo ọmọ tó bá wá nígbà tí ẹ tí ì fẹ́ obìnrin tẹ́ ẹ ti ṣaṣọ rẹ̀ wò kò lè jọ́ máa tiyín kò sì lè jọ́ máa tẹlòmíì náà tí ò soyigi pẹ̀lú ẹ̀. Ẹlẹ́yin ìjọba ò ti ṣèjọ́ ọmọ zina lásán ni. Pààrọ̀ ọkọ̀ ọmọ pààrọ̀ ọkọ̀ kí la fẹ́ fi léyìn sí. Subhanakallah, alhamdulillah, la ilaha illa anta.